in ti a fe bara wa so ohun na ni inigbagbo si awọn tira ti olohun oba so kale bawo la se fe mo olohun oba wa bawo la se fe mo daada bawo la se fe josi fun olohun oba bo se pa wa la se bi ka josi fun ona wo la fe gba ta fe josi fun olohun oba ti olohun si ma yenu si ona wo la fe gba ta won ma yenu si josi wa gbogbo nkan ta win won yi a mo latara kini awọn tira ti olohun oba so kale lati somo to sokale fun awon ojise re lati somo awon tira won yi awon ni tira to se pe ni o kojo sinu ki lo kojo sinu o ko awon oro olohun oba sinu to se pe ni o fi won se ni wa yi si awon ojise re alaafi olohun ike olohun ati ile olohun ko ma ba o ko ma ba won bakan na igbagbo inigbagbo si ku tira ta wi origun kan ni ina awon origun igbagbo mefefa gege ba ti se mo olohun oba oba leke olohun sanan ko han ba wi pe mo pe eyin onigbagbo ododo mo pe gbogbo yin onigbagbo ododo e gba olohun oba gbo e si gba ojise re gbo e si gba tira ti mo so kale fun anabi tin se anabi wa muhammad ojise re ti mo so kale fun e gba gbo ati awon tira ti mo ti so kale siwaju e gba ohun na gbo fun di eleyi a gba pe kini gbogbo awon tira yi parapata ooto ni ododo ni pe gbogbo e parapata oro olohun oba ni oro olohun oba ni imole wa nbe ona mo wa nbe tito o ti wa nbe n to ma to wa o ti se kini o ti wa nu e olohun oba o so kale ti so kale fun awon kini awon ojise re so a gba gbogbo awon tira won yi gbo gbogbo nton so nu e la ma se kini la ma gba gbo yi ton so fun wa ninu alquran ton sale ton sale ye fun wa ninu alquran a gba gbo atawon ti won se kini ti won da ko awon ton so ninu alquran fun wa ohun na ni alquran kerim a gba gbo ati kini ati tawrat ati injil ati zabura ati sufi ibrahim ati musa a se kini a gba gbogbo e gbo bakan na alquran kerim ta wa ri yen o ti pa gbogbo ito awon tira to siwaju e o ti se kini o ti pa won re o ti pa won re so alquran kerim ti pa won re o de ti se kini o ti je oga le won lori olohun ba oba leki ola o so ninu alquran ba wi pe a so alquran kale fun re anabi pelu ododo ko ma pe gbogbo awon tira to siwaju e ko ma pe won lododo o n pe won lododo o de se kini o tu se kini o bo o wa le o je oga le won lori o bori won so fun di eleyi ko to ka sise pelu nkan kan nu awon idajo to wa nu awon tira to siwaju alquran ayafi to ba lalaafia nbe ti alquran de fi rin le pe be lori tori pe kini tori awon tira won yi iye pada ti deba won ti yi pada won ti paro e won ti pa won kan mi re nbe sugbon lohun baba leke ola o ni ohun fun ohun lohun ma so alquran ohun ni je ki yi pada abi wo ki wo ko wonu e olohun baba leke ola o so ile ni alquran so pe awa olohun oba awa la so alquran kale fun ra nabi awa na la si ma se kini la si ma so la ni je ki iwo ku wo wonu e ninu awon eso to wa nbe fun inigbagbo si awon tira ohun na ni pe kini akoko a ma aje a ma dupe fun olohun oba lori akunle kan olohun oba fun awa eda e latara pe kini o so tira kale fun gbogbo ijo kokan ni tira to se pe ni yo ma to won sona yo si ma je kan mo oye olohun oba ni bi n to se bakan na ninu awon eso ta ma kanje latara pe kini a gba awon tira gbo ohun na ni pe ninu awon eso ta ma kanje latara pe a gba alquran igba gbo ohun na ni pe kini a lati ni akule kan pelu alquran a ma ko imo to wa nnu e a de ma fi sise se a de ma ronu si awon aya e daada to pe alquran teri yen ohun ni imole to foju won ohun na si ni oju ona to to teyan le to alquran ni oju ona to se pe ni n to wa nbe leyan le follow ni ona to to awon waasi de nbe nbe awon iran ti olodun nbe nbe bakan na awon iwosan si gbogbo n to nbe nu emi iwosan ni alquran je olodun baba leke olosan alquran ba wi pe tira teri yen oyin alquran ni anza awon olodun ba a so kale fun ranabi ko ma je ibukun ki e le ma ronu si awon aya to wa nu e daada ke si le ma se kini ke le ma se ranti ki awon to je onilakaye ko ma fi se kini ko ma se ranti olodun.